ilé ẹni la ti ń jẹ̀kú tí onídodo kúlé lábàgàmì àlábí tẹni kankan gbọdọ sọ sí máa ti àtẹbá yẹ. ọba ló la dé orí ìjọyìn lónìí lọ́tẹ̀. alábi amọ lọlọjà orí ló ń dé fìlà ló ń wéjè lè kúlẹ̀ lábàgàmì àlàbí ẹran ẹsẹ ní wọn bàtà jíjí wa. ọba tó lànà ló lè ní sọ ló lọ́la lónìí gbogbo ọjọ́. àná ti lọ ìrìn lárí èmi àtúlọ́kúnlé lábàgàmì àlàbí àtúkọlá ọlá tí ẹ rí ìyẹn bá sọ ojú ẹ ó máa dáná lábàgà tó bá yá oṣù ọjọ́ èmi tá ń lò lọ́wọ́ ó máa dáná tó bá dọ́là kúnlé lábàgà àlàbí mo dájú. ilé ayé mi rè é bí ìṣòbẹ̀rẹ̀ rè é kúlé àkọlé fíìmù ìlú ilé ayé mi ní kúlé basuwa ilé ayé tèmi rè é àyìnà góòdù ó ṣàlàyé bí tí ẹ ti jẹ́ nínú sinimá èmi á ṣàlàyé tèmi nínú orin kúlé lábàgàmì àlàbí ẹgbọ́n mi dára. Iwa, I was born November 27, 1967. I was born November 27, 1967. Yíbọn àwọn tó ní fámìlì Mọ́tẹ́tọ́lá. àwa méjìlá làbákà lọ́mọ bàbá mi. àmọ́ èmi nìkan làbákà látọ̀dọ̀ màmá mi sí bàbá mi àlàbí ó bá ká. látọ̀dọ̀ pọ́ọ̀sì mi ọ̀dẹ́tọ́lá ìyàwó bàbá mi tóbi mẹ́ta bíi mẹ́rin kúnlé lábàgà. àwọn látọ̀dọ̀ màmá mi èmi nìkan ní bọ́lọ́gà sí bàbá mi bá sọ̀rọ̀.
Mulo primary school ya biyo e. Eko ya dabaga 1973 ni mo bere. Muslim mission primary school ni mo si. Ni so kun fi ala mi la baga. 1979 ni mo se tan. Eastern Star la baga ni mo bere secondary school. In Nigeria, more there, by car, it you only Amoshe tan 1984 ba se oju e ni secondary school yala ya mo de pe gba orin ala ti o yin stanza oja ki se 25 years on stage ni 09 ala bi ola ba ko abẹrẹ bi ere bi ere ni báyẹn bá so táà bá torí iṣẹ́ síbí àwọn onílé aléwà kúlé lábàgà mi àlábí pé káà má pariwo báàsì ọmọ ìyá wa nà bí o orúkọ tọ́pẹ̀ wa nígbà yẹn back street musician ìyẹn nà pé àwọn níkà lọ́wọ́ àṣẹṣẹ àlábí lábàgà. Ẹ má bà ní ojú wa lọ. À ń bá bàbá ẹ bá sọ. Abẹ́rẹ́ sí ní ṣe jọ̀ǹpù ní tèmi ògbé. Láti 1986 àlàbí ó fẹ́ kẹ́. Àṣe fọ́dún méje làbákà káàtó rẹ nìràn wọn lọ. Ẹ̀rọ ọwa records ká tó ṣe rẹ́kọ̀dù àgọ́gọ́ tá a pè ní rẹ́kọ̀dù mission ìyẹn ní 1993 àtúnṣe follow up ní 94 a pè ní ìṣọ́ ìsìn sálàbí owó bárakà ó ní 95 ọ̀rọ̀ bọ̀kíbọ̀ jáde ló fún mi ní àwọn ọdún ló fi mí sí limelight. Alábí làbàkà òun ló sọ mí dòlo kíkí ìkúnlẹ̀ làbàkà alábí kẹ́kọ̀ọ́ dáadáa ilé ayé tèmi rè é àyìnà ọgọ́dù owó ṣàlàyé fún wa nínú sinimá àwàásọ tiwa nínú orin kúnlẹ̀ làbàkà mi alábí ẹ̀kọ́ dára. À ń bá bọ̀ bẹ́ẹ̀. Ìwà tó rí 96 àwọn personal energies wọ́n ní kí báàsì máa wá kọrin fún wọn àṣẹ 96 97 98 a tún gba àwọn audio best fuji artist amen award fma mma osusi lójoojúmọ́ àlá bí ó bro brighton. Ọpẹ́ ló màmá mi tó rà bí àmọ́ gidi ní àlábí ó bọ̀ ọ̀gbàtọ̀ àdìjà mi kú búra. Ẹ pọ́nrọ́ nínú àwọn òbí mi méjèèjì. Inú àwọn òbí mi méjèèjì kúnlé. Ìkan ló fẹ́ kí n kọrin kúlẹ̀ lábàgà mi àlábí ẹ̀rin ìkejì já la kọ́wé. General manager ní bàbá mi ní NCR ìyẹn là bàbá. Àwọn àgbàlagbà lábàgà lọ ní bọ́ọ̀bẹ̀ yẹn NCR company ìyẹn là bàbá. Alákọ̀wé ní bàbá mi òkúnlẹ̀ lábàgà kò gbádùn fújì.
Lori omo lati kekere I was in primary 3 omo dun meso ni mo je nigba ibaso ti ami tin da toju mi kun le la baga mi alabi erin o fa ko peji wa mama mi lo san wo lewe o lo san wo buku lo san wo pesun lo san wo iresa Emi ba ni ma toju baba mi ofo ni o se ala bi o bro brother Anybody ma toju mama mi akukojo to pe ala bi o la brother Epe ko Bo ba de je pe na ni kun le la brother ala bi kon fori pe mo poju mo mama mi kule ade ja kumura o ma pe mi lojoju wa alami mo ba je buji na lo ba kojo wa ma doju ti mi lodo bi baba kule la baka mi alabi omo mi ma so fun mama ba so pe boko ba je tolo alabi la baka gbogbo ebi baba mi won ma pada wa bebe okun le la baka ala bi ori be Gbogbo bá ń jọ́jọ́ lọ́hùn bàtò gbogbo ẹbí bàbá mi wà padà wà bẹ̀rẹ̀ bàtò torí pé mo jó olóríire mo lálùyọ gbogbo ẹbí bàbá mi nọ́nà wọ́n sí mi pé ọmọ wa nìyẹn àwọn tó jábúrò bàbá mi ọmọ ẹ̀gbọ́n wa nìyẹn àwọn fámìlì bàbá mi ọmọ wa nìyẹn torí pé mo la àlùyọ ni àlá bí ó bọ́ brighton ẹjọ ẹyin ọmọ ẹ má dojú ti màmá yín ẹ má dojú ti màmá aláàbáyà bá a sí ara máwulẹ̀ yìí kókìn àkórèdè àkàmọ́fà táyọ̀
Sotiri na jimo iko. Sori na jimo iko. Akore de sori na jimo iko. Ala mjewa. Baze berere. Ewo ki se po un dadi mi koko ko le wa jare baga sugba la ko we won ki fo mo pata omo to bo ya pata la baga o ko ni jomo la ko we baba mi fe ki bi doctor baba mi fe ki bi lawyer. One in the engineer, oh, Baba me, Fanny. If you don't know about the go, I if you have to show you, relax, my God, you go long to ask you. I love you, love, my God. Mamule, catch out, Samira, Shuru, and Pokule, love, my God. Oh, you catch out. Olorun a pin gogo wa lere ile aye temi re dori pe mo ya pata ni kekere mi kule la baga mi ala bi erin lo je ki ma pe pelu ma ma mi e mo pe omo to ba daji wala ohun ni ti baba omo to ba ya pata mama lo ni won ala bi o bro brighton. Eyin omo gbogbo omo boys and girls are you are e ma doju ti mama yin oju e ko ma do la la ba da ba so ati so pe ko ni le to ati so pe ko ni le moju to ala bi o bro brighton so gbo mi don't be villains le mama remo so gbo mi basa Fasa ba logun o se ma dam saje ma so po mi ati adure le pota la bila ba ga ma po mi to iya folayan mama ti fe la America iti je ma po Yesu fu le keji o to je Yesu fu ma po mi adewale to yi o ma se leri toyin to to jade wale ma gbo mi ki kelo ma o ta la bi la baga o mo da yin ka mo da to ni mi sura ma gbo mi de ni ka le de ni ke un pe o omo pe la o ise yin o ro ye pe di mo ko yan ta la bi la baga de ni ke pe la Akumi kasalako alias Danny Benson awo bro brighto aba e kamiyo e bono ma bo Mr. Lati ile bolo jo ma muso e yo la bi o se jibo o ma bo se ku ogun pe awa ma gbo dende lawo ori mi awo la ba ka o se lawo re dende
wa gbo mi ruka aya to ma siri aya mo mi alawiye ameda omo se eh ifa hallelujah listen attentively oya ko bo mi dada o dara bi la baga o fi ba unity kun le bo right up la bi no oya power of the tongues wa gbo mi kun le gbesa ko ade ko e ga ore oya mi kun le la baga mi o ma se kun le ti wa eh ma gbo mi ka ni wo no fi wo so alias alapini epon tala mi o sare o sare apini o sariyan eyan ti mu le la baka no fi wo ka ni ma gbo mi tun je aloso o tala mi alaji tun je aloso o se Boki ani gbeje gbejo kunle la baga mi alabi o se tun je aloso Tunji alaso surprise mi gan ni o Tunji alaso surprise mi gan ni baso Tunji alaso surprise mi gan ni o Tunji alaso surprise mi gan ni lojo to soku mama we lokun ti o wa o Tunji alaso surprise mi gan ni baso Oje ka mi ezi Ejo Alaji ga ni una no few Owo to fun mi re Alapini Owo to fun mi re Eyo ni video egbe egbe dada owo alapini ni ala bi ola baga ala bi opo right up ile aye temi se rire baso iya ni lo se fi mu tan se le ni ayin o go du lo ko gbogbo ojo sibi ile aye mi lo pa ko li e O ma to jade kunle la baga mi alabi o ko gbogbo alopon dada era ewo e toju e ba so e mu do momo alabi la baga ori bo gori logo wa se se lo si na fi ajua na tu sojo bi a to ta alabi la baga e ma se ju be lo kunle ba so alabi la pa lo Ẹkú oríire ọjọ́ mi àyìnà ni kò dò so àjìbọ̀ lálá àbáyà mo bí ẹ̀ Mrs. Sáré àṣàánà òṣè mọ́dátà wẹ̀rọ ẹkú balẹ̀ wọn on the second of June. A ma se 50th Thursday kimu ma wa. Won tun ma se 78. A ku ojo mi. Mama wa ku pale mo. Ojo na Adeba Alaye ba wa laye. Ba da mi ya wero. A o ti yare mo ja ni wo ko ya la bi e se won ki won. La re asanu. O ki yo la opo lomo. Ala bi ba zo. Eh, omo you see me ri. Eh. So deliveri omo isiri say you see so deliveri o iba asla baga yi olope eni la so jo
21st of April, did you want? Or do 2013, Baba, so? Any land shot of the dynamic old day. I call out to work any, you go on, so? So, you see me? You see me? What are my, come on, let's hear it out there. Say it. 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 Oh, so I know me go, you are cutting to my cafe, baby. I got it to my cafe, baby, I know. If I say, well, don't lie. You think I got it, you say. You think I go, go, ask, I die, die. Oh, so I know me go, you are cutting to my cafe. I got to my cafe, baby, I'm going to show my. I know me go to Abba long, yeah, you enjoy me. If I see only Buruko ni ko, of when you ni die. Only Papa ta ofo seno no ego. I know me go, only me go to ni. I know me go to yes, Santo. Oh sure I know me go. Oh, your brother, I'm your coach, my baby, baby, fuck you, you know, I'm sure. Oh, so, Baba Shola, let Baba do nigga. Baba Shola, you will, Baba do nigga. Hey, yo, he's your perfect, no. She got all the videos in the Kulela, but I'm here, I'm here. As you know, I like the end of us, and I know for new come. I do want, as you might know for new come. Support, don't you want? I might have video, video, Tamata, sit down, love your bro, right up. As you find, I like your concert, you know. You told him, I want no, I love your bro, right up. And your bosses, Jenny, Mulela, right up. And if I fail my love, holy man, love, Mule. You said to me, I love you, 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 I love you. Oh, can I am out of the way, we will come on. I do all, yeah. That's it, so well, it's something ready. So now I'm done for what's it? I want you to be just it. Don't show my lack of call, so it's gone. Already, I'm just it. What do I want to be about it? I'm just it. Hey, go to the mountain, I'm so. But I don't know. I'm a young man, I'm a young man, I'm a young man.
Kaji mo ni ko mo yen lo Epo ni bazo Baba laye wa ni ara mi Won ti toju won ti ba ti pe nle ni ko na ju E ma binu pe mo pe ile oruko oruko na bi ko balade O balade la ri yen E ba toju padi Alawo ka do so Sefi yo mo ko O so na ti wu ni ko E toju ka do so Ala umore Iko fibi Agode Agamo bata imiko Ori tori bobo di tori Ela iko kinga Akamo Akamo bata in yose gong Ojo akamo bata in yose Ose mba Ori tori ori tori yose Odi tori gbogbo ti tori omo se Mo fori ade tere Mo suma ba ni bagbe se ala mi Mo jina so ba ni bagbe fa Ayo ba fi lo ba pa kule la ba kan mi ala bi ko ba ma pa ni ojo O je ba taye o A ka mo E to ju san si Pa ji mi sha fu si diri Eyan kun le la ba da Il y a mi na nu la Happy 50th birthday Emi e se pupo nu la yo Ele go do tai no Lejo an we se fo itoru ba no A lo no no pa o Awu ti gbagbe la ba da pe o na o na o ko Olorun ti mo mo la Olorun ko ni do Bo o se na lo bi mu ba ko si ba ba Ore wa ko se mo la ka ya wa ko mu si ku Olorun ti mo mo la Olorun ko ni do Se bo o se na lo bi mu ba ko si
Paso Las Vegas, paso Arilla. Mother to fe, oma fola yo. Mother to gigi, paso Chicago. Lori oke mushi. Semi oto la du koni, imi tabade. Iye ni aja eri oka di volo. Oya, oni kolo jolo kulo la ba mi ala bi e godara. Ayin da mi go do ko ju oka. Yeyin ojo bi. Ire wo ire omo, ire dunun, ala lu ba ri ta. Oko to la ju won ke. Oko to la ju won ke. Ayin no go. Awo to go go. Eyo ika kodri mojo ojo aina bi ko eyo ka kawa eyo ka ka la luba ri ka to lo bi ojo wasi ye so mo ala so ibile bitas ile wasi ye so mo ala so ibile bitas ejo ibile mi e ma mu baso wasi ye so mo ibile bitas awa la bi mo kia o yo ti yo mi ene si awo to ju o ye o wasi lo je ye so mo yo yo mi ene si o ya ma jo sese ye awo ta la bi mi da yo Paola Ebelio, Aula Baka Ebelio Mokye Oko Tokwe, Oko Tite Mi Tokwe Iye Ni Lu Lodro Mokye Aje Ebelio Osho Asu Yesu Ewe Ta Koko Mi Nukes Aho Ton Juwe Eo Osho Tujia Ala Shon Tuno Ala Lupa Rika Tujia laso alaluba rika omo se tuji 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 meji loju agbo ikon ni tuji si yoko ikon la loju tuji laso alaluba rika omo se tuji tuji agbara sisi ba won ti o ti le ila si yoko Oluwa ma gbogbo ta pade se Tuji si oko ni ma tun na oso Ile si oko tuji omo ko na to tale Awo ti saka ba sa ni oko E ya gun le la ba ba Mo ki a tuji alaso Ojo tuji alaso na mi taya Oh I love you so Tuji si oko iye omo ose biru si Ojo si oko iye omo o ba oja o ra eja o Sisi ba 120 iye omo o ki so te o ayo te o Ijoba tuji ala so omo o ba oja o ba oja ko ra ye re Tuji si oko iye omo o ki so te o ayo te o Omo gbo na to tale Sisi ba 120 olu omo gbogbo dagbado Eyan ti gunle lo wa lo won je otuji E otuji ala so ijoba na o Ijoba oke ja ni o le won je otuji Ijoba oke ni o le won je otuji tuji Oteli adarejo to nye Oh yes yo mo ni to ye to na o Tu je la jo ka price mi na ni o Tu je la jo Tu je la jo ka price mi na ni o Alo
ìjọba òkè náà rẹ̀ yà ìjọba òkè náà rẹ̀ dúdúdúdú ìjọba òkè náà rẹ̀ o. Tujitudi meji ibari tuji si omo sisi ba 120 oko bolake ijoba oke ibari tuji alaso amaso ijoba oke oyo ijoba oke nayo tujitudi ijoba oke nayo federal federal. Mo kí ẹ̀rọ abẹ́sí tí nílá fi. Dúpẹ́. Ọ̀gá làǹfà nílá fi ọ̀ṣọ́. Tọ́jú lọ́rẹ́ dọ̀ ya òtí Sẹ̀mí White. Ojú ẹ̀ta mi kí n tọ́jú lórí. Èèyàn ti kú lọ́la bàtà yọ̀ ọ̀jẹ́ òtáótáó. Àgbàdo kọ́nẹ́tì ọ̀yọ́kọ Bukola. Ojú ẹ̀ta mi kí n tọ́jú lórí. Àgbàdo kan náà sọ̀rọ̀ ọ̀jẹ̀ òtáótáó. Àwọn ẹgbẹ́ ẹ̀mí olórí tàbí kì í wọ́n ti ẹ́. Ọ̀ṣun akọ́lá ọ̀hún lẹ́rọ̀ ọmọ ti ẹ̀ pọ̀. Mẹ́jọ wọ. Àyìnà kò lójúná. Tójú sí òkò. Ẹ̀fọ́nì kan láyé bá a ṣe ẹjọ́ gbádùn owó ẹ̀. Bàbá fowó ròyìn òun láti kọ́ni lójú ní wá. Ẹ̀fọ́nì kan láyé ẹjọ́ gbádùn owó ẹ̀. Oṣù aláṣọ wà kí ẹ tujútujú. Ìjọba òkè sani òkè fẹ́ dira. Tọ́jú olórí tàbí kì í lọ́bi òbá ká. Àwọn ẹ̀sẹ̀ mi tún jí aláṣọ ṣọ. Agbára ni màá lè ṣe àyí ṣoṣo. Ọ̀gbẹ́ màá lè. Gbogbo Malaysia yìí agbára. Agbára Malaysia àwọn òtẹ́bẹ́lì àwọn. Èyí òtẹ́bẹ́lì yọkọ̀ ọdẹ mi dọ́gbẹ́. Mo sì yà lè tún jẹ́ aláṣọ lọ́wọ́. Ìjọba òkè ní ọgbẹ́ ya ọ̀làmì ọba ara. Ìjọba fẹ́dìrà tujútujú. Òtẹ́lì ẹ̀dá ẹ̀tọ́ tujútujú. Èyí ọ̀dọ́ lórí tàbí kì í wọ̀n yé. Ebẹ̀ni o. Sẹ́sẹ́rẹ́ ní ìdájọ́ ìwọ́ wà ó lárọ̀ mọ́. Ilé ìwọ ẹgbẹ́ ara o, gbogbo Malaysia o. Ìjọba òkè náà rẹ̀ tujútujú. Ìjọba òkè náà rẹ̀ fẹ́fẹ́ nílá. Ìjọba òkè náà rẹ̀. Ìjọba òkè náà rẹ̀ tujútujú. Ìjọba òkè náà rẹ̀ tujútujú. Ìjọba òkè náà rẹ̀ tujútujú. Agbára ní Malaysia náà. Èyàn tó ẹgbẹ́ ẹ̀ ní o. Èyàn ọmọ ọba Samuel yìí wọ̀n ṣe. Ìdúmọ̀tà Connection yìí ṣe. Ọmọ ọba Samuel yìí wọ̀n ṣe wọ́n dúró. Agbára ní Malaysia yóò ṣe. Àdínkù ó làwọn. Èyàn tó bẹ́ẹ̀ ni o. Ebẹ́ ni mi ọkọ tèmi ní London. Èédú jẹ́ mi ìwé ọ̀gá. Oṣù tún jẹ́ aláṣọ ọ̀rẹ́ o tọ́jú olórí tábìlì.
olori David yoko bu kolo agbara male powerful powerful agbara male shawo ara bo mari ta wo eyan to wa wola eyan o ti banga o se I thought you could live only, Dada. Wow! Thought you only, Dada. I said, you're me, don't you? Today, I'm not sure you're over here for my job. I'm not sure you're over here for my job. You're going to go to the house. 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 Our ways are home, Allah has your duty. Hey, do you have me, you there? Hey, I got a boy, you see me, you see me. I got a student. Sister Damano, buddy. Say, you see me. Say, you see me. I know. So, see me. I'm a god. I got you, my guy, you see me. I know, Johnny, you see me. Oh, yeah, I know me go, don't go to work. Already, my whole life, who's mad? Who tell you that I go, she was so. Never do bad, oh, my God, she was so. Oh, my God, look what it's doing. Hey, I'm bad, I'm bad, I'm bad, I'm bad, you don't have a account. Hey, man. Oh, and so to Jala, so tell your director to do it. Hey, I'll be my account, Tata. To Jala, so to the Abomajor, oh, yeah, I'm going to go to Akara Malaysia, our Tebani, Osuakala, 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 Alasha go smart. Olori okokoko developer. Iye le ko fe ri aye Jesus. O be ni la di mo. O tun be lota. O tun be loju e. O su ma kan la wo ki e o. Be ni tun ji ala sodo. Ijoba oke. Ijoba federal. Afoba je ni mo be mo se. Eko number 2 la la ba Osu akara ojo ala lelepe e ma wo baba oloye osu e wo baba oloye yoko sori baba sori oko fati mota baba fati won o ma jenu re ni o e ba kain o
Ajá,
ìyàwó balẹ̀ tí ó ṣe kankan tì. Ẹgbẹ́ ni wọ́n kọ̀ ìtọ́jú dọ́gbẹ́. Ìtọ́jú dọ́gbẹ́ ni wọ́n kọ̀ ìyàdùn ni ó. Oṣù ọ̀tún bá bọ̀dé. Ìyàwó tó mọ́ ńlá ní London. Oṣù tún jẹ́ ọlọ́sọ̀. Ìjọba fẹ́ dìrà yọkayọ̀. Ìjọba fẹ́ dìrà. Ìyàwó ti ṣàkàbà yọ̀ṣọ́. Ilé àwúwà àmọ́kí ẹ. Àwọn ọ̀tà àràbò. Èèyàn àràbò ní wọ́n kọ ìwé ṣàwà àmàwà ni. Ẹni tí ó láwọ̀ ní iná. Káàbọ̀ kówó pé kúrì jẹ́ sẹ́rẹ́ káàbọ̀. Ọmọ àlàájá tí ó jà. Ọlọ́gbẹ́ wo ṣẹ́jú wá? Wá ogun ẹjọ́dún ìjọba Súwẹ́yìn wá ṣàkàbà. Àwọn tó kó wá bíi kó wọ́n síta padà. Kó wọ́n síta wọ́n ṣe patí bíi ní kò ṣe kánibà. Ojú ọlọ́run tó yí ní Àfọláyọ̀. Àfọláyọ̀ ṣáà ni wọ́n kọ ẹ̀wọ̀ ìjẹ́ ò tó yí. Lẹ́yìn ní í jẹ́. O ṣeun ìdíjẹ́ o. Àfọláyọ̀ tó yìí mí ná o. Ìdíjẹ́ ni wọ́n kẹ́ ìyá Fọláyọ̀ ọmọ kí ẹ. Ilé ìdíjẹ́ ná o. Ilé tó yìí mọ̀dá ti fẹ́ lámẹ́ríkà. Mọ̀dá tó kìkì ni wọ́n kẹ́ ìyá lámẹ́ríkà ẹ̀ mọ̀ ṣe o. Ilé tó yìí ní Àfọláyọ̀. Ọdún bá sẹ́lẹ̀ fà. Ìdíje lọ́rùn mo ṣe lọ lọ. Ìdíje lọ́rùn. Ìdíje lọ́rùn mo ṣe lọ sí. Ó bẹ́rẹ̀ òkèlè fẹ́ǹsì bá a tó ìjẹ́jẹ́. Ọpẹ́ ìlàṣẹ náà. Wa ẹyin náà ẹ̀bọ́ tàbí olùsúlẹ̀ṣẹ̀ ẹ̀dọ̀ṣẹ̀ àwọn àyàmà. Ẹ̀ṣọ́ látàbà tó ń gbà nílùú wa.
oju ope laje mi won se ana si ni won ko yo se yo mi o oju yo ana si oju tu je alaso o ti ali adare to du ji lu ni iya oju bo na o se ya lawe Ojo pe laje o kan la gbogbo boda ojo eyan daku eyan daku ni wo ko yo kan yo awo weze o daku mo ke asare da yo tunpa loro wa eh tuji alaso ila alaso ojo tuji eh obuda lela o pe laje eyan daku Ope laso ihan ti daku o sa gogo boda gogo di rogo eh awon alaja ni awon to ka la gogo boda o so pe laso tu je laso ojo mo ba ke eh soje aro ore re bo eh ora opuro opuro ope laso ojo ope laso Ojo pe laje mo ke o Ani kala wa Ope laje Eyo da ku ja ni o le yo yo Edu ja mi Apa so lo ku se da ku Ope laje Awon tinu mi do squad nkan I want to do for I my baby. Eyo ta koko mo fi ta so. Eyo ti si ko mo ko ya o ti je bu mo fi. Eyo Sunday to lucky mo so. Eyo la nu ko ya ni wo be ya o ba so. Eyo ti so yi ni di rogo ya o lu ko Nigeria. Eyo go le tun ari mo ke o.